ìyàwó mi lé ni o. Farabalẹ̀. Ṣé wàá jáde lẹ́kú lọ́wọ́ ni? Ṣé wọ́n ló ń kọlẹ̀ kú sílé rẹ ni? Àbádẹ́ jẹ́ kí mi láyọjú sí ẹ. Kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́? Kí ló ṣẹlẹ̀ nínú onílé rẹ̀ fẹ́ fọ fàyàrọ́ mi sẹ́yìn? Kí ló rẹ̀? Ó ti yé mi. Ó gbọ́dọ̀ yé ọ. Wọ́n ṣẹlẹ̀ mi fẹ́ ká pàpà pọ̀ lọ́pọ̀lọpọ̀ ìjọ. Ló ka 10,000 lọ́kùn sáré yá mi. Èmi gan kọjú òkè mi gan níbi tí mo fẹ́ lọ. Kí ló tí ọ farabalẹ̀ faraburúkú balẹ̀ ó kánjú lórí olówó mi ó kánjú. Mo rán ọba lógún o. Mo ṣe wà six to kọ́kọ́ lọ́wọ́ mi. Ó ti tó ìwíjì mo ti ṣiṣẹ́ láti. Má gbà lójọ́ jù. Ògùn búra mi ló kò sòwò lọ́wọ́ ẹ̀. Wọ́n ti mú sòwò lọ́wọ́ ẹ̀. Sòwò lọ́wọ́ ẹ̀. Mo mọ̀ fóònù ò fẹ́ fún mi ní ṣùgbọ́n ẹlẹ́dàá mi máa bá ẹ̀ jà. Orí àbá mi jẹ bá ọjà lórí owó mi náà. Orí ìtì ẹgbẹ́ pèsè owó fún mi. Ẹnìkan kọ̀lẹ̀. Yẹtí èrè. Ìyàwó ẹni o. Ìyàwó ẹni o. Ìyàwó mi ní farabalẹ̀ mo ti lọ. Oore lóore wọ́tọ̀ ojú ló dẹ̀ máa lókun ṣe láàárọ̀. Ó mọ̀ kàn wọ́n kàn ṣe mí lóore. Ọmọkú wà lẹ̀ èmi ni mo pe wálé mo lè sáré fẹ́ sáré. Ẹ wọ́n lọ fẹ́mi kílèmù pé wọ́n ló gbé wá sínú ilé. Mo ti yọ ọ̀sán pé wọ́n ló gbé wá. So by the time bí àwọn bá fi wọnú yàrá lọ, ó fi ajáde wá kàn bá mi sí lọ. A ló pé wọ́n ló gbé 50,000 naira. kí ló lè tó yè máa fọ 20. 20,000 wà. Máa san náà. 21 jákìsì. Fúráǹkì tẹ́lẹ̀ Àkìsì ẹ o. fún kìsì ẹ̀ ṣé wọ́n ló gbé. Ẹ̀jẹ̀ máa Fún kìsì ẹ̀ wá. Kí ló ṣe ọmọ ti sanwó? Tùmárì lèmi àti ẹjọ́ wa rárá. Tùmárì lájọ́ wa. Ṣé dáadáa o ṣe olówó orí mi wá jókòó tì. Kí ló wá ṣẹlẹ̀ fún ọ̀dẹ̀ mi kọlẹ̀ fún mi kọlẹ̀ bọ́ta ó sílẹ̀kùn fún mi kí ló dé? Ìkújọ́ mẹ́ta ìpẹ̀lẹ́ sáyẹ. Ìpẹ̀lẹ́. Wọ́n bínú ọ̀rọ̀ ká mi sọ ló wà ìfọ́tà. Ó bá rẹ̀ mi dúpẹ́ ni ó ti mú ìyàwó wá. Mo ṣe mú ìyàwó mi wá ní o. Ìpẹ̀lẹ́ mi lànà ìyàwó mi ọ ní èyí náà mọ́tò mẹ́yàn gidi mú wálé o. Ó sọ fún mi kàn ní afẹ́ ní ìpẹ̀lẹ́ sí. Láì ṣe rí nìyẹn. Ṣé wà ìpẹ̀lẹ́? Ikú bàbá yín kò sẹ́yìn, alára ìsáfàrà, kó dé àǹtí, ojú rí. Ọ̀rẹ́ tó bú láyé ni ọ̀rẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé o ní ìjọwọ́ mi ọ ní kí ló ṣẹlẹ̀? Mo kàn wò pé lójú ìyàwó mi. Ó jẹ́ kí n sọ pé àtúpá ọ̀sẹ̀ kọ́mọ̀dì mọ́ àwọn ọmọ mi. Ìdìbò máa yí ìṣe pàṣẹ wù í. Ó ti kó bá dénú ilé wa lọ máa ṣe nǹkan kó fẹ́ ṣe nínú ilé. Mi ó lẹ́yìn pé gbogbo rẹ̀ inú ilé rẹ̀ àmì ìwà ní lọ́rẹ̀ mi ni wà. Ìdìbò ni mi lọ. A ti fẹ́ máa lọ. Ó ti yán. What's going on here? Ìyàwó Kàsálátì kú àṣà òkú. Títí parí o. Àǹtí kí ló ṣẹlẹ̀ tó ń pè ìyàwó rẹ̀ náà àǹtí? Ìyàwó mi. Ìyàwó rẹ̀ Ìyàwó mi.